Mo kí wa ní gbogbo ibi tá ti wò wá pé a kú àsìkò yìí, a dẹ̀ kú àsìkò lẹ́ǹtì wa yìí, a gbàdúrà lórúkọ Jésù pé a ó mọ̀ sí rere. Àmín. Bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé láàyè àti ní àyè rere ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹni tí ó ń wò mí lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká gbàdúrà. Ọba dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín kì í ṣe ipá tàbí agbára, ṣùgbọ́n ẹ kà wá yẹ láti wà níbí. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run pé prógrámù yìí ohun àwọn kérúbù ẹ jẹ́ kó ṣojú ẹ̀mí gbogbo wa. Ọlọ́run a gbé yín ga, ẹ gba ọpẹ́ wa. Àmín. Lórí pásítọ̀ wa Adéoyè, a gbé yín ga torí pé ẹ pà pẹ̀lú wọn. Ǹjẹ́ gbogbo àwọn tó máa gbọ́rọ̀ yìí ẹ ṣe wọ́n ní ilẹ̀ rere. Àmín. Tí yóò sèso rere. Àmín. Ẹ ṣe prógrámù yìí ní èso rere. Àmín. Tí ó tàn káàkiri àgbáyé. Àmín. Ògo ni fún yín Ọlọ́run. Hallelujah. Ẹ fi ọ̀rọ̀ yìí bá ayé wọn pàdé. Àmín. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Olúwa ṣeun. Ẹ̀yin Olúwa. Olúwa ó ṣé. Ẹ̀yin Olúwa. Olúwa ó ṣé. Mo fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bá wa sọ̀rọ̀ lórí ìrònúpìwàdà. Ìrònúpìwàdà ó túmọ̀ sí wípé kí ènìyàn kí ó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, à ń pè ní ẹ̀ṣẹ̀, ṣíṣe lòdì sí òfin Olúwa. Kí ènìyàn yẹn kó dẹ̀ rí pé nǹkan tó ń ṣe ó kù díẹ̀ káàtó, òun ti ṣẹ̀ sí Olúwa, kó wá tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé Jésù olùgbàlà kọ́ wa bá ṣe ń gbàdúrà, ó kọ́ wa nípa ìdáríjì. Téèyàn bá ní ìrònúpìwàdà tó sì mọ ìdáríjì, yóò rí ìdùnnú Ọlọ́run, yóò rí ojú rere Ọlọ́run. Torí náà ìrònúpìwàdà ìkan tó tóbi ni. Ìrònúpìwàdà yóò wá pín sí ọ̀nà méjì tí mo fẹ́ bá wa sọ lónìí. Tàbá nínú ọ̀rọ̀ Ọlọ́run Bíbélì mímọ́, a rí wípé àwọn kan wà, wọ́n ṣẹ̀, wọ́n ronúpìwàdà, ṣùgbọ́n kò bá àsìkò, kò bá Ọlọ́run ò tẹ́wọ́ gbà á. Wọ́n ronúpìwàdà ó, ṣùgbọ́n inú Ọlọ́run ò dùn sí. Èyí tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí wípé kí a lè máa ṣe nǹkan tí inú Ọlọ́run dùn sí, a pín sí ọ̀nà méjì pé àwọn kan ronúpìwàdà kò bá, àwọn kan ronúpìwàdà inú Ọlọ́run dùn sí. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ àwọn tí wọ́n ronúpìwàdà, tí wọ́n ṣẹ̀, tí wọ́n ronúpìwàdà ṣùgbọ́n tí inú Ọlọ́run ò dùn sí. Ẹni àkọ́kọ́ tí màá kọ́ bá wa sọ ó ní Judas Iscariot. Judas Iscariot jẹ́ ẹni tí ó fi Jésù olùgbàlà hàn. Ó fi Jésù olùgbàlà hàn fún pípa. Judas Iscariot ó gba owó láti fi Jésù hàn. Ó ronúpìwàdà. Bó ṣe ronúpìwàdà, ìrònúpìwàdà rẹ̀ kò bá. Èyí la rí nínú ìrere ti Matthew 27 láti ẹsẹ̀ 3 títí di ẹsẹ̀ 5. Ẹ jẹ́ kí wọ́n kà. Nígbà náà ni Júdásì, ẹni tí ó fi hàn, nígbà tí ó rí pé a dá a lẹ́bi, ó ronúpìwàdà, ó sì mú ọgbọ̀n owó fàdákà náà padà wá ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà. Ó wí pé, èmi ṣẹ̀ ní èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. Wọ́n wí pé kò kan kó máa bójútó. Ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde lọ, ó sì lọ ìsọ. A ti rí bẹ́ẹ̀ yẹn.
a ti rí i pé Judas Iscariot ó ronúpìwàdà ṣùgbọ́n kò bá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń ṣe nǹkan tó ti ṣẹ̀ tó jẹ́ pé nǹkan tó ṣe yẹn ó ronúpìwàdà pé nǹkan tóun ṣe yìí ò dáa, nǹkan tóun ṣe yìí ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n kò lọ béèrè ìdáríjì ní àkókò tó yẹ kó béèrè, ó ti kọjá. Therefore ìwàásù yìí tọ̀ gbogbo wa wá wípé ní àkókò ìdáríjì, ní àkókò ìrònúpìwàdà yìí, Lenten time wá yìí, ẹ jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe. A rí pé Peter gan, ọmọ igbákejì Jésù, òun náà pàápàá náà ó ronúpìwàdà ṣùgbọ́n kò bá àsìkò mọ́. Àkùkọ ti kọ kí Peter tó ronú pé Peter, gẹ́gẹ́ bá ṣe mọ̀ àwọn àpọ́stélì nìyẹn, ó ronúpìwàdà lóòótọ́ ṣùgbọ́n ìrònúpìwàdà rẹ̀ kò bá. Èmi pẹ̀lú yín, ẹ jẹ́ ká jọ pàdé nínú ìwé Matthew, ìrètí Matthew 26 ẹsẹ̀ 70 àti 75. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ṣùgbọ́n ó ṣe ojú gbogbo wọn, ó wí pé ta ni kò mọ ohun tí wọ́n, ó ní òun kò mọ ohun tí wọ́n wí. Nígbà tí ó sì jáde sí ìloro, ọmọbìnrin mìíràn sì rí, ó sì wí fún àwọn tí ó wà níbẹ̀ pé ọkùnrin yìí wà pẹ̀lú Jésù ti Násárẹ́tì. Ó sì tún fi èpè ṣẹ́ wípé èmi kò mọ ọkùnrin yìí. Nígbà tí ó pẹ́ díẹ̀, àwọn tí ó kúrò níbẹ̀ tọ̀ wá, wọ́n wí fún pé Pétérù, wọ́n sì pé lóòótọ́ ọ̀kan nínú wọn ni ìwọ ń ṣe, nítorí pé ohùn rẹ̀ fi hàn. Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí búra, ó sì sẹ́ wípé èmi kò mọ̀. Ọkùnrin náà ló fi wọn. Ẹ bá mi wo 75. Pétérù sì rántí ọ̀rọ̀ tí Jésù wí fún un pé kí àkùkọ kí ó tó kọ, ìwọ ó sẹ́ mi lẹ́ẹ̀mẹ́ta. Ó sì bọ́ sí òde, ó ń sunkún kíkorò. Ronú o, ọjọ́ ń lọ, ọjọ́ tó sùn tó ní jí mọ́ o. Ronú o, ọjọ́ ń lọ, ọjọ́ ta ó kàwé iṣẹ́ rẹ láyé fún ọ. Ronú o, ọjọ́ ń lọ. Nítorí owó ó sẹ́ Jésù, nítorí material things ó sẹ́ Jésù, oníwọ̀ kò mọ̀ mọ́. Yálẹ̀ ìràfàlọ́, òwò àdàlẹ́ fi ti àdàlá. Fọkànrán ìṣòro, fọkànrán ìdánwò, má fi wèrè pé Jésù, má sẹ́ Jésù. Peter padà ronú pé àkùkọ ti kọ, ó padà láti sọ pé kí Ọlọ́run dáríjì wọn, ṣùgbọ́n kò bá mọ́, àkùkọ ti kọ. Àkókò rèé fún gbogbo wa láti wá sí ìrònúpìwàdà. Ìrònúpìwàdà tó bá ní o ní ká wá fún o. Bó ṣe wà lórí ìrònúpìwàdà tí kò bá, Míkà nínú ìwé onídàájọ́, ẹsẹ̀ orí 17 ẹsẹ̀ kejì, ó jí owó ìyá ẹ̀ ti gégùn fún kó tó wá kówó sílẹ̀. Ègún ńkọ́? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn òun ló jẹ́ wípé ègún ti báyé rẹ̀ jẹ́ lónìí, ègún ti wọnú àyànmọ́ rẹ̀, ó ti tún dá torí pé kò ṣe àtúnṣe lásìkò tó yẹ kó ṣe. Ìyá yẹn ti rìlíìsì èpè kó tó di pé ọmọ yẹn ní ó wá dá owó yẹn padà.
mo fẹ́ kí gbogbo wa ṣàtúnṣe. A bá wo Ákánì nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì, òun náà ti jí, ó ti mú ohun tí ò yẹ kó mú, ó ti mú. Mo wà nínú ìwé Jóṣúà orí 7 ẹsẹ̀ 20. Ó padà ronú ṣùgbọ́n kò bá mọ́, ó ronú ṣùgbọ́n kò bá, nítorí pé ìdájọ́ ti farahàn. Ìdájọ́ tó farahàn ni pé wọ́n sọ lókùúta pa. Ẹ bá mi kabẹ̀, Jóṣúà orí 7 ẹsẹ̀ 20. Torí náà ará mi nínú Olúwa, ọ̀rọ̀ yìí tó ayé wa wá, ọmọdé ni ẹ́ àbí àgbàlagbà. Ẹ̀ṣẹ̀ lágbára, ẹ̀ṣẹ̀ lóró. Ákánì sì dá Jóṣúà lóhùn, ó sì wí pé nítòótọ́ ni mo ṣẹ̀ sí Olúwa Ọlọ́run Ísírẹ́lì, báyìí ni mo ṣe. A ti gbọ́ bẹ́ẹ̀. Tá bá ń ronúpìwàdà, ẹ jẹ́ ká tètè ṣàtúnṣe. Torí ìgbà oore ọ̀fẹ́ kọjá lọ, lẹ́kún yóò ti kò ní sáyé mọ́, ẹlẹ́ṣẹ̀ yóò há tí jìyà pẹ́ tó torí àìmọ̀ Jésù. Ìrònúpìwàdà tó bá olóṣètẹ́wọ́ gbà, tí wọ́n bá ronúpìwàdà, téèyàn rò lọ́kàn ara ẹ̀ pé nǹkan tí mo ṣe yìí ò dáa, màá lọ ṣàtúnṣe gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà. Ọmọ onínàkúnà ti ṣẹ̀ síbòlò bla ho bla kla ẹ̀dá bla kla hada stọ́ọ̀lì bla ha èlìyà lè yàlé ló àyè lálẹ́ làásà ló fàjálẹ̀ látúná. Tó bá jẹ́ ọmọ níwájú bàbá rẹ̀, tí wọ́n sì wọ́n rẹ̀ pé ìwọ ti ṣẹ̀, ẹ̀rí ọkàn ń jẹ́ pé ó ti ṣe kankan kù díẹ̀ káàtó, lọ bá ènìyàn yẹn nísinsìnyí bó ṣe ń gbọ́rọ̀ yìí, lọ bá bàbá tàbí màmá rẹ̀ kó lọ ṣàtúnṣe. Ọmọ onínàkúnà ṣe àtúnṣe, bàbá fi ayọ̀ gbà á. Bàbá wa lọ́lọ́run, àwa ni ọmọ. Ohun kan àwà tó ti ṣe nínú ọkàn rẹ tí ẹ̀mí tí ń bẹ nínú rẹ ń dá ẹ lẹ́bi. Bíbélì sọ pé tí a bá ti ní ìdálẹ́bi lọ́kàn wa, ìsinmi ológo ni. Uva iya ńlá, uva sọ́fà ládàlí Lati, wìlí ayé stọ́ọ̀nù ilẹ̀ mọ́stẹ́nì hùs. Kò sẹ́ni tó tóbi jù tí o lè ṣẹ̀ tó lè lọ bá ní ìwọ àti ẹnìkan. Ẹ mọ̀ pé ìwé Jákọ́bù orí 5 sọ fún wa pé ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, a ó sì dáríjì yín. Mo fẹ́ sáré lọ sí ọ̀dọ̀ àwọn kan tó jẹ́ pé wọ́n ronú pé àwọn náà ṣẹ̀, wọ́n ronú pìwàdà, ó dẹ̀ bá, wọ́n tètè ṣe, wọ́n tètè ṣàtúnṣe, ó dẹ̀ ṣètẹ́wọ́gbà. A bá wo odidi ọba tá à ń pè ní Dáfídì tó mú Báṣẹ́bà aya Ùráyà. Kì í ṣe pé ó mú Báṣẹ́bà ní o, bí ó ṣe pé ó pa Ùráyà. Ọlọ́run wá gbé wòlíì dìde fún, ó gbé wòlíì Nátánì dìde fún pé kó lọ bá, kó lọ sọ, Dáfídì ní mo ti ṣẹ̀ sí Olúwa. Ẹ mọ̀ pé Psalm 51 ó ń sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀ ni. Dáfídì ó mọ̀ pé òun ti ṣe sí Olúwa, òun ti ṣẹ̀ sí Olúwa. Ìwé Sámúẹ́lì kejì orí 12 ẹsẹ̀ 13, ó ní ìròbìnújẹ́ àti ìrora àyà wa. Dáfídì sọ fún Nátánì pé fúláyé lílẹ̀ tìǹú ńlá mẹ́nu lápàdé kílẹ̀hẹ́nù ọmọláha. Ìwọ tí wọ́n bá ti jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà rẹ,
tí wọ́n mọ̀ pé ó kú lórí igi àgbélébù fún ọ, tí ìwọ mọ̀ wípé ìwọ ṣẹ̀, ìwọ lọ béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀, lọ bá ènìyàn yẹn ní ìwọ àti ẹ̀, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún, a ó sì dáríjì ẹ̀. Dáfídì là ń sọ nípa ẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Dáfídì sọ fún Nátánì pé èmi ṣẹ̀ sí Olúwa. Nátánì sì fún Dáfídì pé Olúwa pẹ̀lú sì ti nu ẹ̀ṣẹ̀ rẹ kúrò, ìwọ kì yóò kú. Ìwọ kì yóò kú. A rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí Nínéfè, odidi orílẹ̀-èdè ni, ìyẹn bá Nàìjíríà wí. We are all Nigerians. Nílùú mi ta máa lọ. Ọlọ́run rán Jónà sí ìlú Nínéfè pọ́ ti ṣẹ̀. Suribura suribulaha. Erestire lama sedevaha. Whosoever that is listening to this program, mo sọ fún wa, bẹ́ẹ̀ ni Ọlọ́run tọ̀ ayé rẹ wá. Níbi tó ti ṣẹ̀ tó ti gbé ẹ ṣubú, níbi tó ti ṣẹ̀ tó lè dìde mọ́, ẹ̀mí Ọlọ́run fọwọ́ kàn ẹ́. Àmín. Ẹ̀mí Ọlọ́run dáríjì ẹ́. Àmín. Sùfúríà flamlé lánà wà ló alózẹ́lì àtìlí àzídù aláhàm. Ìyàsílẹ̀ tẹ̀lé ládàrá mọ̀tìrá. Ọ̀láyàlá fàdà náà lè kílámọ̀ ń wà náà lè bọ̀tá. Fàràdà láfàràdà lè yàrá. Ká gbà pé orílẹ̀-èdè wa ṣẹ̀ la ṣe ń jìyà. Ṣùgbọ́n báyìí Ọlọ́run béèrè lọ́wọ́ gbogbo wa, gbogbo ọmọ Nàìjíríà ní tilé toko, Nigerian diaspora, àwa tá à ń gbélé àtàwọn tó wà lókè òkun, pé ká béèrè ìdáríjì lọ́wọ́ Olúwa. Nínéfè wọ́n gbọ́ látorí ọba ìlú, wọ́n ti bẹ̀rẹ̀ ìrònúpìwàdà. Wọ́n ronú nínú ọkàn wọn, wọ́n dẹ̀ yí ìwà wọn padà. A bá wo Nínéfè láti inú ìwé Jónà orí 3. Jónà orí 3, a máa rí níbẹ̀, pàápàá jùlọ ní ẹsẹ̀ 10, a máa rí ọ̀rọ̀ Nínéfè níbẹ̀, pé Nínéfè wọ́n yí padà. Ọlọ́run sì rí pé àwọn èèyàn yí padà kúrò ní ọ̀nà wọn. Ọlọ́run sì ronúpìwàdà ibi tí òun ti sọ pé òun yóò ṣe sí ìlú náà. Olúwa ronúpìwàdà pé òun ò ṣe mọ́. Ẹlẹ́ṣẹ̀ yí padà, ẹ̀ṣẹ̀ tí ẹ ò fi kú. Ẹlẹ́dàá yìí ló ń bèrè, ìfẹ́ kẹ́mọ́ gbé. Ọ̀rọ̀ ńlá ni ó ń bí yín, iṣẹ́ ọwọ́ rẹ̀ nìyín. Ẹ̀yin aláìlọ́pẹ́, ẹ̀ṣẹ̀ tẹ́ ò fẹ́rẹ̀. Ẹ yí padà. Nínéfè yí padà, Ọlọ́run sì bojú wolẹ̀, ó wo Nínéfè, ó sì yí ẹkọ́nọ́mì wọn padà. Ayé tiwa náà yí padà. Àmín. Orílẹ̀-èdè yìí náà máa yí padà. Àmín. Àkókò ìtúsílẹ̀ tiwa náà rèé. Àsìkò tí àwẹ̀ pàdé àwẹ̀, tá a sì ń gbàwẹ̀ sólódùmarè. Ó ṣetán láti gbọ́ ìwà wa àti ṣe wa, ní kẹjẹ́ ká yí padà kí Ọlọ́run kó lè gbọ́ tiwa. Nínéfè kéde àwẹ̀, wọ́n dẹ̀ yí padà, Ọlọ́run dẹ̀ yí padà. Áhábù lèmi ti ẹ̀ wò pé gẹ́gẹ́ bí ènìyàn lẹ́ran ara, pé Ọlọ́run ò lè dáríjì. Abẹ́ẹ̀rí Áhábù tó pa odidi Nábótì, Ọlọ́run sì wá bojú wolẹ̀ wò. Tá bá wo Áhábù, ẹ jẹ́ ká lọ sínú Bíbélì, ká lọ wo Áhábù, ìwé ọba kìíní orí 21,
17 àárí ọkùnrin tó ń pè ní Ahabu yìí. 1 Kings 21:27. Tá a bá tẹ̀síwájú èmi pẹ̀lú rẹ ẹ jẹ́ ká lọ wọ Zacchaeus, Sákéwù, nínú ìwé Luke 19 ẹsẹ̀ 8. Bó ṣe wà lórí àwọn tó yí padà, olè apá ọ̀tún nínú ìwé Luke 19 lè ṣe pété náà. olè apá ọ̀tún, olè ká máa gbọ́ pé olè rí ìdáríjì gbà. Ó ẹ̀lẹ́jìrà lè wòjá ló ẹ̀sìn lè bá dá fara hàn. Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tá a ti ṣe, tá a ṣe ní pamọ́ tàbá ṣe ní gbangba, àkókò ìrònúpìwàdà lélẹ̀ fún wa kó kọrin yìí. Olúwa bójú wọlẹ̀, yíjú ọjọ́ padà, kójò àánú mi rọ̀. Bíbélì wípé àánú a máa ṣògo lórí ìdájọ́. Ìgbà tí wọ́n bá ń béèrè ìdáríjì, àánú, ẹ rí pé Ọlọ́run á yí ìdájọ́ yẹn, á yípo, kì yóò wá bínú mọ́. Olúwa bójú wọlẹ̀, yíjú ọjọ́ padà, kójò àánú mi rọ̀. O nílò àánú tó máa ṣògo lórí ìdájọ́. Ṣùgbọ́n iye kejì dáhùn. Ìlú àfàlẹ́ ńlá blú àhándò. Ó sì bá wí pé ìwọ kò bẹ̀rù Ọlọ́run àṣàhánà yábìlì hánà tí ìwọ wà nínú ẹ̀bi kan náà. Ó lè náà sọ yẹn o. Èkejì ẹ̀ ń sọ fún pé ó tí ẹ̀bì kíta ìwọ wà nínú ẹ̀bi. Kàwé. Ní tiwa wọ́n jàre nítorí èrè ohun tí a ṣe ni àwa ń jẹ. Ṣẹ́gbọ́n. Ṣùgbọ́n ọkùnrin yìí kò ṣe ohun búburú kan. Ó sì pé Jésù rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ. Olúwa rántí mi, Olúwa rántí mi, gbà tó bá dé ìjọba rẹ, Olúwa rántí mi. Jésù sì wí fún un pé lóòótọ́ ni mo wí fún ọ, lónìí ni ìwọ wà pẹ̀lú mi ní Párádísè. Ó ní gbangba lójú rẹ Ọlọ́run, gbangba lójú rẹ Ọlọ́run, sòun gbogbo tá à ń ṣe lọ́sàn-án tẹ́rù bá kọ́nà mi lójú Olúwa wa. Ẹ̀ṣẹ̀ olè, ẹ̀ṣẹ̀ irọ́, àwọn oríṣiríṣi ẹ̀ṣẹ̀ tí wọn náà mọ̀ tó nídàálẹ́bi lọ́kàn ẹ̀. Ẹ̀rí ẹ̀mí tí ń gbénú rẹ̀ sọ pé ó ń dá ẹ lẹ́bi. Àní Bíbélì sọ pé tá a bá ti ní ìdálẹ́bi, ìsinmi ológo. Ẹ jẹ́ ká ṣàtúnṣe nígbà tó wọ̀. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe nígbà tí inú Ọlọ́run dùn sí. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe kí a lè rí ojú rere Ọlọ́run. Kò sẹ́nikẹ́ni tó béèrè níwájú Ọlọ́run tó lọ sọ pé èmi ti ṣẹ̀. Tí Ọlọ́run ò padà dáríjì, àní mo tiẹ̀ máa ń wo ọkùnrin Ahabu yìí ni. A máa sọ pé Ọlọ́run sọ pé ẹ wo Ahabu bó ṣe ń rìn, ẹ wo bó ṣe ń ṣe níwájú mi. Ibi tóun fẹ́ ṣe sí tẹ́lẹ̀ òun ò ṣe mọ́. Agbára wà nínú ìdáríjì. Agbára wà nínú ká ronúpìwàdà. Abẹ́ ìrántí ọkùnrin ajígbèsè yẹn tóun ó jẹ wọ́n lówó, wọ́n foríjì. Ẹni tó jẹ òun lówó ó gbé sẹ́wọ̀n, ó ní kó tì í mọ́lé. Agbára ń bẹ nínú ká ronúpìwàdà, ká ṣàtúnṣe nígbà tí inú Ọlọ́run dùn sí. Kì í ṣe nígbà tó ti pẹ́ tí inú Ọlọ́run ti gbàgbé nípa ẹ̀. Bá a ṣe ń gbóhùn mi lónìí, Olúwa yóò yà wá lẹ́nu. Àmín.
ohun àwọn kérúbù yìí yóò tókè. Àmín. Ẹ ó gbilẹ̀. Àmín. Ẹ ó gbòòrò. Àmín. Bí o ti parí ẹ o, mo fẹ́ bá wa sọ lórí ẹni tó jẹ́ pé gbogbo wa mọ̀ Apostle Paul. Kó tó di apostle nǹkan, ṣebí Sọ́ọ̀lù ni. Ẹni tó jẹ́ pé kò gbọdọ̀ rí àwọn ènìyàn tó péjọ lórúkọ Jésù. Ẹ wo oríṣiríṣi iṣẹ́ ibi tó ti ṣe nígbà tó Olúwa bá pàdé níṣẹ́ àwọn àpọ́stélì orí 9 tí Ọlọ́run bá pàdé lọ́nà Damasku. Ó ṣe kíni? Ó yí padà. Ẹ yí padà. Ẹ yí padà. Ọjọ́ dájọ́ dé tán. Ẹ yí padà. Ẹ sùn mọ́ Ọlọ́run. Gbogbo àfa àlelẹ̀. Ẹnu lọ́yà ló la bàràbọ̀. Àyàlélá wàlàhánà. Àdì lọ́wọ́ black lọ́wọ́ stand up láha. Àsìkò rèé fún gbogbo wa. Mo máa meditate nínú orin kan. Mo máa ń sọ pé mo ró mo sọkún. Mo ró mo sọkún. Ìṣòro inú ayé. Mo ró mo sọkún. Tẹ̀bà wo inú ayé, a ò rí pọ́lọ́run dáyé yí dára. Ìwà ẹ̀ṣẹ̀ ló ń banú ayé jẹ́. Ọ̀rọ̀ yìí ló ń pa mí lẹ́kún ṣẹ́ ń ro. Mo ró mo sọkún. Mo ró mo sọkún. Ìṣòro inú ayé. Mo ró mo sọkún. Tẹ̀bà wo inú ìjọ, a ò rí pọ́lọ́run dá ìjọ dára. Ìwà ọ̀tẹ̀ ló ń banú ìjọ jẹ́. Ọ̀rọ̀ yìí ló ń pa mí lẹ́kún ṣẹ́ ń ro. Mo ró mo sọkún. Mo ró mo sọkún. Ìṣòro inú ìjọ. Mo ró mo sọkún. Tẹ̀bà wo ayé ọ̀dọ́, a ò rí pọ́lọ́run dá ọ̀dọ́ dára. Ìwà àgbèrè ló ń ba ayé ọ̀dọ́ jẹ́. Ọ̀rọ̀ yìí ló ń pa mí lẹ́kún ṣẹ́ ń ro. Mo ró mo sọkún. Mo ró mo sọkún. Ìṣòro ayé ọ̀dọ́. Mo ró mo sọkún. Torí náà gbogbo àwa tí à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, àkókò rèé fún wa láti sátọ̀ olùgbàlà lọ, Jésù olùgbàlà. Ẹni tó fi ara rẹ̀ fún wa lórí igi àgbélébù. Ẹni tó ru ẹ̀ṣẹ̀ wa lọ. Ọba ìyè, ògo yẹ ọ́. Alágbára tó rù bànújẹ́ wa lọ. Tó rù bànújẹ́ wa lọ. Tó rù bànújẹ́ wa lọ. Ọba ìyè, ògo yẹ ọ́. Ògo yẹ ọ́. Alágbára tó rù bànújẹ́ wa lọ. Hello, vidulino mino fala. Ìyàwó wálé láti lùdẹ̀nà. Ìyà tí a sì ní fàlàdìwá. Ó ti kú, ó ti jí nítorí gbogbo wa. Ó ti rù gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ. Sáré kó tọ́ olùgbàlà lọ. Ẹ bá fàníyà dálẹ́ndà ìfìnú wa. Ẹni tó sọ wá dọmọ. Ẹ jẹ́ ká sátọ̀ ọ́ lọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ká lè rí àánú tó máa ṣògo lórí ìdájọ́. Ìdájọ́ wà o. Ìdájọ́ wà o. Tí ènìyàn bá ti kú tó kú tara, yóò tún wá lọ kúkú tẹ̀mí tó bá gbé ẹ̀ṣẹ̀ yẹn tó gbé lọ. Torí náà ìgbà orí ọ̀fẹ́ ó ń kọjá lọ. Lẹ́kún yóò ti kò ní sáyé mọ́. Ẹlẹ́ṣẹ̀ yóò há tí jìyà pẹ́ tó torí àìmọ̀ Jésù. Ó ti wà nípò ìrẹ̀lẹ̀ láti gbà wá là. Ó bọ̀ nínú ògo láti ṣe ìdájọ́ ayé o. Níbo ló wà tó bá pàdánù oore ọ̀fẹ́ yìí? Oore ọ̀fẹ́ máa fẹ́rẹ̀ dópin náà. Ará mi nínú Olúwa,
gbogbo ẹni tó ń gbọ́ mi pátápátá tó bá tiẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ ti dá ayé rẹ dúró tí ò jẹ́ kó lè lọ mọ́, ohùn àánú fọ̀ sí ẹ láàárọ̀ yìí. Àmín. Ohùn dáríjì fọ̀ sí ẹ láàárọ̀ yìí. Àmín. Látorí ìtẹ́ Jésù olùgbàlà wá, ohùn ìdáríjì fọ̀ sí ẹ. Àmín. Wípé ọmọ má dẹ́ṣẹ̀ mọ́, má dẹ́ṣẹ̀ mọ́, máa lọ ní àlàáfíà. Bí Jésù ṣe sọ fún obìnrin yẹn ìpè máa lọ, bẹ́ẹ̀ náà ni Jésù náà sọ fún ọ lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó dá ẹ dúró, àánú ó ń fọhùn lórí ẹ̀. Àmín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Mo fẹ́ gbàdúrà fún síwájú sí ṣéyàn síwájú sí ará mi nínú Olúwa, àsìkò lẹ́ǹtì la wà. Ẹ fi gbogbo wọ̀nyí sílẹ̀, gbogbo nǹkan tó ń ṣe ti ara. Ìwé Gálátíà orí 5, ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 19, ó láwọn tó bá ń ṣe nǹkan wọ̀nyí kì yóò jogún ìjọba ọ̀run. Ìjọba Ọlọ́run kò mọ ọmọdé, ìjọba Ọlọ́run kò mọ àgbàlagbà. Bí iṣẹ́ rẹ bá pé wọ̀ yóò wọlé o. Mo ti gbàgbọ́ látogún ọdún wá, kò jẹ́ nǹkan kan. Wòlíì àgbáyé ní mi o, kò jẹ́ nǹkan kan. Mo ń sọ fún gbogbo wa pé bí a ṣe ń gbóhùn mi yìí, lọ sórí eékún rẹ pẹ̀lú Psalm 51, kó jẹ́ ká jọ gbàdúrà papọ̀. Sọ pé Olúwa, Olúwa, dáríjì mi. dáríjì mi. Mo ti mọ̀ pẹ̀lẹ́ṣẹ̀ ni mí, Olúwa, dáríjì mi o. Mo ti mọ̀ pẹ̀lẹ́ṣẹ̀ ni mí, ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa, dáríjì mi o. Bí bàbá bá sàmì ẹ̀ṣẹ̀ ni lè dúró, kàmì yẹ lónìí o. Èdùmàrè Jésù rẹ̀ mo mọ̀, n kò dẹ̀ mọ̀ ká mọ̀ yàlẹ́ aláwo, kàmì yẹ lónìí o. Èdùmàrè ó wá ètùtù fẹ́ṣẹ̀ kò sí ní kó Olúwa dáríjì ẹ̀. Olúwa dáríjì mi, jẹ́ kójú àánú mi rọ̀. Olúwa jẹ́ kójú àánú mi rọ̀, yíjú ọjọ́ padà. Ìwọ náà ṣe bí ọmọ onínàkúnà. Èmi ó dìde, èmi ó tọ̀ bàbá mi lọ, èmi ó sọ fún bàbá mi pé mo ti ṣẹ̀. Let's tell the blood. Elohim adara kọ́ni kí iná sì díríjí. Iná lélàlélà ká lómi tìyà. Zacchaeus, ó ní tí mo bá gbà kan máa ń dá padà ní ìlọ́po 4. Èmi mọ̀ pé mo ṣẹ̀ ọ́, Jésù fọ́hun. Ó ní lónìí ní ìgbàlà wọlé rẹ. Ìwọ náà máa bèrè dáríjì. Tẹ̀síwájú kó ní Olúwa dá àyà titun sínú mi, kí o sì tún ọkàn dúdúró ṣe sínú mi. Dá àyà titun sínú mi, sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sínú mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi ró. Ìwọ náà gbàdúrà bẹ́ẹ̀. Má sọkún mọ́. Bèrè dáríjì. Jésù ó dáríjì ọ́.
Béèrè ẹ̀mí mímọ́ lẹ́kùnrẹ́rẹ́, má jẹ́ kákòókò yìí lọ, má jẹ́ kó lọ, má jẹ́ kó lọ lásán, má jẹ́ kó lọ lásán. Ọlọ́run fẹ́ bẹ ayé rẹ wò, Ọlọ́run fẹ́ bẹ iṣẹ́ rẹ wò. Ìwọ náà mọ nǹkan tó o ti ṣe tó ń béèrè fún ikú, ikú lè rí ẹ̀ṣẹ̀. Histeri, hidesteri, wale la eto wadola, tile iya lo le banu laduna Allahumma sallallahu. Olúwa fẹ́ dìde nítorí tiẹ̀. Béèrè àánú tó ń ṣògo lórí ìdájọ́. Abalobla home. Kóhùn yẹn tó jáde. Béèrè àánú tó ń ṣògo ìdájọ́. Ìwé Jákọ́bù. Àánú tó ń ṣògo lórí ìdájọ́. Ó ti ṣẹ̀, ẹbí rẹ ti ṣẹ̀. Ọmọ rẹ lákàní, ó lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àkókò rèé fún ọ láti ronúpìwàdà. Ó ní bí mo ti rí láì ṣàwáwí, bí mo ti rí láì ṣàwáwí. Ọlọ́run mú prógrámù yìí wá nítorí tìẹ ni. Ó mú wá torí pé ó fẹ́ gba ayé rẹ là, ó fẹ́ tú ẹ sílẹ̀. Ó sì ń béèrè ìdáríjì. Ẹ̀mí rẹ̀ ń béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti gbàdúrà yìí, tí wọ́n rà àánú gbà, ó lè rí limitation mọ́ torí pé Ọlọ́run á bẹ̀ ẹ́ wò, á bi ayé rẹ wò. Inú igbó ni aya Mánù àwà tọ́lọ́run lọ bẹ̀ wò tó fún lọ́mọ. Ṣé wọ́n ni kò wá níbẹ̀ wò? Tó o bá ti gbàdúrà àánú lórí àánú tó ń ṣògo yìí, lórí ìdájọ́, wà á kàn rí pé ohun ti tún wọlé ni. Ọlọ́run á release látọ̀run. Ọkùnrin tó wà ní Bethsaida 38 years, àánú lórí gbà, Ọlọ́run lọ bẹ̀ wò, á bi ayé rẹ wò. Bàbá Gbénga torí pé ṣeun fún gbogbo àwọn tó gbọ́ prógrámù yìí, Agbéyínga bí tẹ́ ti mú wa bọ̀. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó ti tún ayé àwọn kan wá láti tún ayé wọn ṣe. À ń Gbéyínga lórí ètò yìí náà, ohun àwọn kérúbù. Ọlọ́run ayíhù àfúlà ìdọ́bọ̀lá kílíbọ̀ stẹ́ẹ̀lì. Àbá fíláfàlàfàyàbá lórúkọ Jésù. Ìdè ẹ̀ṣẹ̀ tó sọ ẹ́ sínú ìdè kó lu adáríjì. Àmín. Mo dúró gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Mo sọ̀rọ̀ àṣẹ pé lónìí adáríjì ọ. Àmín. Ó ní ẹ̀ṣẹ̀ tá a bá fi jì, òun á fi jì. Olúwa dáríjì. Àmín. Ó ránu gbà. Àmín. Ayọ̀dé. Àmín. Ìgbégadé. Àmín. Ó ti tún farahàn. Àmín. Ó ti tún farahàn. Àmín. Mo gbàdúrà fún pásítọ̀ Adéoyè lórúkọ Jésù. Olúwa yóò mú yín ṣe rere. Àmín. Ẹ ó máa lọ síwájú sí. Àmín. Ẹ ó máa lọ síwájú sí. Àmín. Ohun tó jẹ́ èrògbọ́ kan Olúwa mú ṣẹ. Àmín. Ògo ni fún yín Ọlọ́run. Hallelujah. Àwa ikọ̀ àti ìríjú yín wòlíì Deborah Mojísọ́lá Báyẹ̀wù JP láti inú ìjọ Evangelical CNS Cherubim and Seraphim Church. À ń kí gbogbo wa pé a kú àsìkò yìí, yóò dára fún wa. Àmín. Ẹnìkejì mi wòlíì Tèmítọ́pẹ́ Ṣómọ̀rìn. Gbogbo wa là ń kí yín àti gbogbo àwọn crew yìí là ń kí yín o, yóò dára fún yín. Àmín. Jésù Olúwa wa. Ẹ ṣé sà.